àdúgbò títún ti dé o. àwọn obìnrin tí ò lọ́mú ṣìkìṣìkì ṣé tí wọn ò gbé báyìí. fídíò tẹ́ ẹ fẹ́ wò yìí ọ̀rọ̀ ọmú ló bá dé o. fún wọn tó bá ti pọ́ ọmọ ọdún méjìdínlógún yà wọ́ sókè. ẹ fọ́kọ́ lọ́yọ̀ mú ọkọ tó mú yàn orí ẹ̀ á pé ẹ fọ́kọ́ lọ́yọ̀ mú obìnrin. àbí ò rí nǹkan. ó jọ bíi kórè àwọn obìnrin wa náà ti ń pé o. ṣùgbọ́n sáwọn ìyàwó lé agbọ́sá. torí ọmú tíyàwó lé mi ò fọ́kọ rẹ̀. àyà àlè ló mọ̀ tí mò ń tà. torí ìyàwó lé tó bá ń fọ́kọ lọ́mú irú ọkọ bí ò mọ̀ ní wò ta. oògùn orí pípé tó tó ọmú mímu fọkùnrin láyé ò mọ̀ sí i. ṣùgbọ́n ẹ gbọ́ àwọn ìyàwó lé mi tí ò wá lọ́mú ńkọ́. tó jẹ́ korobokorobo lọ́mú wọn rí bí ìdérí ọtí. ọ̀nà wo ni wọ́n gbé gbà ń ṣáà ní fún BBL kò jọ. ọmú ṣìkìṣìkì ọmú olóròǹbó ọmú àgbọn ọ̀gbẹ́tán fún ìyàwó lé tó bá nírú ẹ̀ yá máa fọkọ rẹ o. àbájọ tọkọ àwọn tó ń gbọmú láyàyà wọn lóòrèkóòrè ni wọ́n ṣe ń dá yàtọ̀ láwùjọ. àṣírí ẹ̀ lọ́mú mímu. kí wá làwọn ìyàwó lé tí ò lọ́mú àgbésẹ́nu ọkọ fẹ́ ṣe báyìí o. ẹgbà ni ẹ làjà. ọmú ni kí ló mọ́kọ̀ ọ̀gá kí ló mọ́kọ̀ tẹ̀wó kí ló mọ́kọ̀ tẹ̀wó.